ẹ̀yin tí wá tẹ́ ẹ ti ń sọ pé ẹ fẹ́ wo epic àti wá bá yín mú epic wá o. Epic ni mo mú wá báyìí. Iye price ó ti ń show lórí Ojúlówó TV. ẹ̀yin tẹ́ ẹ nídìí epic tẹ́ ẹ fẹ́ wò ó, tẹ́ ẹ fẹ́ kọ́gbọ́n, tẹ́ ẹ fẹ́ gbọ́ Yorùbá àjìnlẹ̀, tẹ́ ẹ fẹ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé, tẹ́ ẹ fẹ́ wo bẹ́yìn náà ṣe lè ṣòdiwọ̀n ayé yín. Mo ti bá yín mú epic yẹn wá. Iye ni title ẹ̀. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí lẹ́yìn ìtàgé níbi tá a ti ń ṣe àtúpalẹ̀ sinimá fún wa. Sinimá Yorùbá èyí tá a ti wò, èyí tó ṣì ń bọ̀ lọ́nà tàbí èyí tá a ti wò tipẹ́, ibí la ti ń ṣe àtúpalẹ̀ wọn. Iye price ni mo mú wá o. ẹ̀yin wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ jẹ́ ká jọ lọ wò lórí Ojúlówó TV. Kò sọ́fẹ̀ẹ́ nílé ayé o, ohun tó o bá fẹ́ o ó ṣiṣẹ́ fún ni. In truth, Iye teaches one timeless law. Nothing in life is free. Every crown has its own cost. Bẹ́ẹ̀ ṣe gbọ́ nìyẹn, bó ṣe máa jẹ́ náà dẹ̀ nìyẹn. Iye ó ti ń show lórí Ojúlówó TV lórí YouTube. Epic leléyìí o, ó ní agbára. Tẹ́ ẹ bá wò lẹ́yìn náà máa mọ̀. Àwọn àgbà òṣèré ló kópa nínú iṣẹ́ yìí náà. Ibrahim Chatta, ẹ ti mọ̀ pé Ibrahim Chatta ò ní báwọn hera débi kó máa hera tí ò lọ́mọ́nú. Dádì wa Délé Odùlé, Martini Adémáṣàun àti ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà òṣèré ni wọ́n ṣe nínú iṣẹ́ yìí. Ṣé a fẹ́ sọ nípa ti Ọdún Adékọ́lá? Iṣẹ́ ńlá lọ́dún Adékọ́lá náà ṣe nínú iṣẹ́ yìí. A powerful Yoruba epic that blends culture, sacrifice and deep moral lesson into a memorable cinematic journey. Ẹ jẹ́ kí n rí ìtẹ̀ ẹ̀nà káwọ́ nǹkan tó wà ń bẹ̀. Storyline 8.8/10. Acting 9.2/10. Cultural depth 9.5/10. Pacing 7.8/10. Overall 8.9/10. Ẹ lọ sórí Ojúlówó TV lónìí kẹ́ ẹ lọ wò ń bẹ̀. Ẹ máa like ẹ̀gbọ́n, ẹ máa gbádùn ẹ̀. Ẹ̀yin èèyàn mi, tó bá jẹ́ ìníjẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn kọ́kọ́ rí ìkànnì yìí lẹ́yìn ìtàgé, ẹ subscribe sí ibà yìí. Ìgbádùn tí ń ló jẹ wá lógún. Àfẹ́kẹ́ kan lọ wo fíìmù kan lásán lórí YouTube. Torí ẹ̀ la ṣe ní ká bá yín wò ó, ká yànnàná ẹ̀. Tá a bá ti wò tá a yànnàná ẹ̀, àwa mú wá fún yín. Ẹ̀yin náà lọ wò, ẹ kàn ní lè waste data yín ni. Ó yé yín bẹ́ẹ̀ yẹn àbí? Ó yá, ẹ subscribe kẹ́ ẹ tẹ notification bell yẹn. Títí ìgbà mi tèmi àti yín á tún máa fi ríra. A ò ní jọ ẹni tí wọ́n ń wá o. Ó dàbọ̀.